Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀dùn bí ṣàlàáfíà lábálé. Yorùbá nation náà ṣì ni o. Bí wọ́n fọ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Ní báyìí, ó ti wá dójú ẹ̀ báyìí. Wọ́n ti ní kí gbogbo gómìnà, kí gbogbo wọn jáde tán. In fact, lórí ọ̀rọ̀ àwọn Agbesunmomi, kí gbogbo gómìnà kí wọ́n jáde tán kí wọ́n máa ṣíwájú ogun láti mú àwọn Agbesunmi balẹ̀. Ṣẹ́yìn náà ti gbọ́. Wọ́n ti ní kí àwọn gómìnà ní orílẹ̀-èdè yìí kí gbogbo wọn jáde tán lẹ́yìn tí gómìnà Niger State ti ní òun yóò ṣíwájú ogun láti make sure pé òun mú àwọn Agbesunmomi balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti jáde tán báyìí. Wọ́n ti ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló yẹ kí gbogbo àwọn gómìnà náà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe, kí gbogbo wọn máa ṣíwájú ogun. Ibikíbi tí àwọn Agbesunmomi bá wà, káwọn gómìnà kí wọ́n ṣíwájú ogun, kí wọ́n dẹ̀ wọbẹ̀ lọ, kí wọ́n lọ máa mú wọn balẹ̀. Pé léyìí á jẹ́ kí gbogbo àwọn gómìnà kí wọ́n mú iṣẹ́ wọn lókùnkúndùn. Eléyìí á jẹ́ kí gbogbo gómìnà kí wọ́n mọ̀ wípé kò ń ṣe ṣeréṣeré. Lẹ́yìn tí ẹ bá ti rí pé àwọn Agbesunmomi ti wọnú ìlú, ẹ̀yin gangan ni kẹ́ make sure pé ẹ ṣíwájú ogun tẹ́lẹ̀ máa wọnú igbó lọ. Káwọn sójà kan dẹ̀ tẹ̀lé yín lẹ́yìn. Kò ń ṣe pé kẹ́kàn jókòó sójú kan kẹ́ máa pàṣẹ. Ṣèbéyàn náà ni gómìnà Niger State tó jáde tán, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣíwájú ogun, tó ní lọ́wọ́ tí gbogbo ẹ̀ ti wá dé yìí, páwọn ò bá àwọn Agbesunmomi ṣeré mọ́ o. And the chief of army staff náà ti jáde. Òun náà ti jáde tán. Ó ti ní wípé òun ti rán gbogbo àwọn sójà wọ ìlú Kwara pé kán lé gbogbo àwọn Agbesunmomi bẹ̀ jáde, pé òun ò fẹ́ rí wọn mọ́. Ìdí nìyí tí àwọn Agbesunmomi náà tán wà níbẹ̀ tán pè ní Mahmuda. Ìdí rèé o tí gbogbo wọn fi kó gbogbo ẹrù wọn pé ká má rí àfi kélédùà gbà wá. Ẹ̀yin èèyàn wa, Yorùbá nation lọ̀nà àbáyọ. Ẹ wá ti wá rí nsìn wípé Ọlọ́run ti ń gbọ́ àdúrà wa. Bẹ́ẹ̀ ni, tí àwọn gómìnà bá lè máa ṣíwájú ogun, kí ló tún kù? Káwọn náà kán tẹ̀lé àwọn sójà, kán tẹ̀lé wọn wọnú igbó, kán gbébọn fún gbogbo wọn. Ìwọ tó bá mọ ìbọn yìn tó dẹ̀ jẹ́ gómìnà ńsìn, àsìkò ti tó láti máa kọ́ bọ́ ṣe ń yìnbọn. Orí gbogbo yín tí ò fẹ́ pé yẹn, ó máa pé báyìí. Àfi kélédùà gbà wá. Ẹ̀yin èèyàn wa, Yorùbá nation nìkan lọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń pariwo pé bàbá Tinubu, kẹ́ ṣe tí ó tọ́, bó ti ń pẹ́ jù. Kẹ́ tètè ṣe kíákíá. Nítorí wípé gbogbo bí àwọn Agbesunmomi ṣe ń pa àwọn èèyàn yìí kò tẹ́ wa lọ́rùn. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tẹ́ gbà nìyẹn. Àwọn kan tẹ̀ ti pariwo pé tó bá yá ńsìn, àwọn ààrẹ orílẹ̀-èdè náà máa join wọn. Bẹ́ẹ̀ ni, o kàn gbọ́dọ̀ sọ pé o pe rẹ láàrẹ kó má lè gbérin. Gbogbo yín lẹ máa jọ ṣe gbogbo iṣẹ́ yìí sìn. Ẹ ní filẹ̀ fáwọn sójà nìkan. Àwọn èèyàn ti pariwo pé tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣerú nǹkan báyìí, a mọ̀ pé ẹ̀yin gan
olórí gidi ni yín, ẹ̀yin náà máa wọnú gbóǹsìn, ẹ máa lọ máa wá àwọn agbésùnmọ̀mí jáde, ẹ máa pa wọ́n, kẹlẹ̀ mọ́ṣẹ́ tí àwọn sójà náà ń ṣe. Àfi kélédùà gbà wá. Ní báyìí wọ́n tún ti jẹ́ ká mọ̀ wípé àwọn agbésùnmọ̀mí Mahmuda tá à ń sọ yìí pé wọ́n ti kúrò, pé wọ́n ti ń wá ọ̀nà àti sálọ sí Benin Republic. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló máa mọ Benin Republic, lẹ́yìn Sẹ̀mẹ̀ border. Ṣùgbọ́n ọwọ́ ọlọ́pàá máa mú wọn, wọn ò lè escape ẹ̀, because ó wá ń yà mí lẹ́nu pé Benin Republic tó yẹ pé táwọn èèyàn bá fẹ́ travel, àwọn immigration máa pọ̀ ní gbogbo ọ̀nà, sóbò làwọn arábí wa fẹ́ gbà tí wọ́n ní rí wọn mú. Bẹ́ẹ̀ ni, níbo ni wọ́n fẹ́ gbà? Àwọn kan ti ń pariwo pé wọ́n ti ní pé wọ́n ti fẹ́ kúrò nílùú. Ẹ má ti jẹ́ kí inú yín máa dùn jù. Àwọn arábí yìí wọ́n ò tí kúrò. Bẹ́ẹ̀ ni, wọ́n ò tí kúrò tán, wọ́n yìí wà. Wọ́n yìí wà o. Ṣùgbọ́n tí àwọn agbófinró, àwọn Nigerian soldiers, tí wọ́n bá lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ó máa níyì. Nítorí wípé bá ṣe ń rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ yìí, ká ní àwọn agbófinró, ká ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò, ká ní gbogbo wọn ti jáde látijọ́ yìí, bóyá gbogbo àwọn tó ń dẹ̀ ti wá kú yẹn wọ́n bá má kú. Àfi kélédùà gbà wá. Ẹ̀yin èèyàn wa, Yorùbá nation nìkan lọ́nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Ní báyìí wọ́n ti ní kí gbogbo àwọn gómìnà, kí gbogbo wọn máa ṣíwájú ogun. Bẹ́ẹ̀ ni, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣíwájú ogun. Lẹ́yìn tí gómìnà Niger State inú òun máa jáde tán pé òun lòun máa ṣíwájú ogun láti lọ mú àwọn agbésùnmọ̀mí balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n jáde tán pé pé orúkọ ta fẹ́ rèé. Bẹ́ẹ̀ ni, a fẹ́ kí ààrẹ orílẹ̀-èdè gan kí wọ́n lọ máa kojú àwọn agbésùnmọ̀mí nínú igbó. Pàápàá jùlọ kán máa kojú àwọn bókobòko nínú igbó. Nígbà yẹn la fi máa mọ̀ pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Gbogbo wọn tó bá yìí ń bá wọn pariwo wọn Nàìjíríà, ẹ̀tàn jẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, ẹ̀tàn jẹ́ ni wọ́n Nàìjíríà. Àfi kélédùà gbà wá. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Bẹ́ẹ̀ ni o. Ní báyìí kí gbogbo wa ká gbáradì, ká fi ìmọ̀ ṣọ̀kan. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. A ò ní rí jù báyìí lọ. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣó, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwó. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ò ní dé bá. God bless Yorùbá nation. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.